ibo lohun oba oba alawo bi oba tere karaye oba ton silekun tenikan leti oba ton tilekun tenikan le si oba ton sokuda laye oba to yo alaye kuro nu oku mo ma wari fun o mo mo gbe oga olohun oba agbaye mo se ba lowo gbogbo lade lade nile kaaro jire iba loye loye mo se ba lowo gbogbo awon ti won ju mi lo ayin baba eyin iya ati awon ti a jo wa legbe atawon ti mo ju lo mo ma se ba o yo babo won ni tomode ba ju ba agba o di dandan ko tele pe mo se ba gbogbo yin leni eje oju mi se o e kaabo lori eto yin eto wa Adewale omo olubo special ni eto eto ni Adewale omo olubo special emi omo yin ore yin ololufe yin Adewale omo olubo akanda omo labi ti ilu iwo mu asiba o mo ki gbogbo eyin ololufe mi kakiri agbalaye yo babo won ni ta ba reni tojo meta o tojo meta la man ki reni mo ki yin pe eku jo meta eku jo merin o sode odun bi salaafia ni dupe pe alaafia mo la wa ah inu osu ta wa inu osu baba baba eyi to je opin re mo ni ko mo ni diwa mo iru lo mo dupe lowo olohun to ni pe ki emi mi ati emi ti yin to je ki o wa titi di ojo eni a ma ro fayo ope ni ka ma dupe lowo olohun to ijoba Nigeria hey, ijoba Nigeria. Yo babo won ni tare ni ba nje kokoro. Ku won kere re ko ni je ka sun loru. Mo ni Yoruba so wi pe tara eni ba se nti o da o se la wi. Ah! Se kin se ile aye yi na ni. Aye yi ese mefa. E je ki mu e je ta yin lelobo ni. Eje sin ni gbere papo awon eyan tun ni pe kini mo tun kini ijoba Nigeria tun se Adewale omo olubo iwa ati ijoba kilode mo mo je kan gbe o mo ni ah ba wi aku eje ka mu eje ka kuku mu ka kuku so ka soju abe nko he enikan fi igba kan je gomina ipile Abia ni bi odun bi me ki so pe bi odun bi mejo seyin okuko eni na ma nje ogbeni uzo kalu e ti mo o fi gba kan wa ni egbe alaburada ko to di pe o lo si egbe onigbale to o ti ni igbejo tele tele ko to mu ko to wo egbe onigbale ngba ijegbe yen igbejo nlo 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 ile ejo won de ejo wipe ki o lo lo odun 12 won ni ko lo mu ko lo lu ninu ogba ewon ki lo se o sowo ilu magun magun emi ni ti to to eni to wa lewon to n gbowo osu awon parliament wa ni ile ni ile Nigeria yen awon senate wa won ni oro raudara de oro ti o se gbo leti won ni ijo ijoko re ko ti wa vacancy iyun ni pe ko ti mu ko ti sofo won ni yo mo omo eni to wa lewon yo mo gba owo ribiribi lososu e mo di to je ko fi ri be ni tan fi se be ikan to fa ti won fi se be ni wipe ola na lara won to wa nibe leni lola na awon na to le di ewon tori won se sowo ilu majo mago gomina kan wa ni o je gomina ile Hausa kan tele ri mo foruko na bo lasiri ohun na o wa ninu awon asofin na bayi ohun na wa ninu o wa logbe ewon bayi o de n gbowo osu e je ki n tun mu ki n tun sin ni gbere papo ile ejo da ejo kan ni woyi ijeta e mo binu woye ana won dejo kan ni woye ana won ni ara awon INEC official kan meji won mu
won gba owo abetele won mu won gbe ebi fun alare won de gbe are fun elebi na ba mu ile ejo daja idajo won lana won ni ke awon na mu ko lo lo odun mokanlelogun ni ogba ewon eyi to nje 21 years ikan to wa mu to wa ya mi lenu ni wi pe awon awon INEC office awon won mu won gba won ti da won duro lenu ise won mo da alagba uzo kalu won mo da ku won da duro pe ko mu ko ma wa si shamba mo ani aye re ti wa shamba bi o kan ti e mu boka emi tun so mo ni ewon ti won lo kin se ewon ewon ti awa bi awa ti amu ta lowo ta lo ko bayi kin se ewon ti ti won lo niyan ewon ta pe inu ewon na ma wa e tun mo ri pe won ri won ni Sheraton hotel won ri won ni Eko hotel hey se o ye ko da be se bo se se nu se ani ojo wo la fe mu la fe jana na a kan dupe lowo a fi asiko dupe lowo awon to wa ni judiciary wa ni eto gbejo mo ka wo pe awon ijoba to wa lode yi won fe ko won papa mora won fe mu won fe gba aye ti won tori won ti gbagbe pe igun meta ni igun ijoba igun alakoko executive elekeji nko iyen la won parliament iyen won ile igbimo asofin awon executive eleketa nko awon judicial mo ni abi se ki n se awon judicial ni abi won ti gbagbe ni bi awon na fe mu won fe mo amu won fe ma se won basa basa adupe lowo awon gbogbo awon oga agba ni agbejoro oga agba lana won ma se nkan to mu to wu ni lori o e bi mi pe kini won se e mo pe oro alagba omo yele suwo re o n lo ni gboro bi won se mu bo se bi awon dss se wa si sinu inu ile igbejo ti won mu na wa ko ni papa mara nbe ti awa umara so pe ko boju ko bo fin mu ko de boju mu to pe won te won fe ma te ofin moju mole awon ta pe ni agbofinro abi be ko ni he be ni mo ni lana ode yi ile ejo to gaju ni orile ede Nigeria iyen Supreme Court eyi ti o je wi pe eni to je oga agba yanyan eto idajo ni ilu Nigeria lowo yi iyen alagba Tanko Muhammad won ba won wa ju oro won ju si ita nbe won ni pe ko ye ko ri be ko mu ko boju mu to orilede Nigeria ti po ni ara won orilede ti o mu ti o jade ti o mu ti o laju a je awo ko se laarin adulawo abe ti gbagbe ni awa mo ni giant of Africa lawon agbagba amofin ati awon agbagba to ndajo ba ni wipe ibi tan se afenu e ko si lana wipe won ni igbejo nlo iwadi si nlo lori e won fe wo boya wipe sowo re ni abi dss be ni awon ilegbimo asofin na awon na mu won se ayewo finifini lati mo eni to mu eni to jebi abi hey mo ni eyin eyan mi ani oji uzo kalu o wa lewon o n gbowo osu o wa lewon o n gba awon allowance o wa lewon o n gbowo wipe mo fe ka newspaper abe mo ni o wa lewon o n gbowo wardrobe allowance o wa lewon o n gbowo inconvenience ani se o ye ko ri be ohun nikan ko elomi na wa lewon nu ohun na gomina ana na ni ipinle ni area bi kan ni ile oke oya lohun ani se o ye ko ri be hey awon parliament wa iyen awon ilegbimo asofin won ni pe ijoko re ko ti isofo tori wipe o mu won dibo yan ni abi won ti gbagbe ni je ka kuku pe ewo ni pe won ni osowo olubasuba o le na peru re abi iyan ja o ja lu lo le o ja ipinle lo le
Odidere mi se tan o n lo ilu wo o di gba kan na.